sẹ́yìn tó lúwà sọ fún mi pé ṣọ́rẹ́ ni tó ń wò yìí o èṣù ayé ni o ìdó ni ọlọ́run ti sọ fún mi mí ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ arákùnrin yẹn ó máa kú ṣùgbọ́n kí ẹni tó ń padà bọ̀ wá bẹ̀ kí tiẹ̀ má ba worst ju ti tiẹ̀ lọ ìlú yẹn èmi ò rí rọ́ṣà wájú ọlọ́run mọ́ gbogbo ẹ̀yin ìjọ ọlọ́run ẹ̀yin catholic anglican methodist baptist foursquare redeem the apostolic church kerubina serabu celestial ẹ jẹ́ ká kún fún àdúrà cac fún orílẹ̀-èdè yìí ẹ jẹ́ ká gbàdúrà lórí ohun tí mò ń sọ yìí ìjì yóò jàre o mò ń sọ bí eré bí àwàdà pé olúwa ní ká gbàdúrà fún ìyàn ìyàn yẹn ti ń dọ́gbọ́n jà báyìí. That's for my yes sir. Bẹ́ẹ̀ni olúwa ní ká gbàdúrà fún ìyàn àdúrà là ń gbà kò yẹ torí ohun tó fẹ́ ṣẹlẹ̀ ni pé òjò tiẹ̀ fẹ́ ràn rárá òjò ò fẹ́ rọ̀ rárá àdúrà là ń gbà olúwa ṣàánú ṣàánú jẹ́ kójò òwúrọ̀ ṣàánú ṣàánú àwọn àgbẹ̀ ṣàánú ilẹ̀ ṣàánú àwọn ènìyàn àdúrà là ń gbà ṣùgbọ́n ẹjọ́ ẹ jẹ́ kí gbogbo àwa kìrìsìtẹ́nì ká máa gbàdúrà yìí kí gbogbo ìjọ máa gbàdúrà yìí ìyàn dáa ìyàn ìyàn olúwa ní ká gbàdúrà yẹn gan ọlọ́run sì ń tẹ mọ́ wa àwọn áńgẹ́lì yẹn ti ń bọ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ bàbá àyànfẹ́niọ́ ọlọ́run dẹ̀ ni má jẹ̀mú pẹ̀lú ẹ general yakubu gowon tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kẹ́ẹ̀dẹ̀ má èyí tó kù yìí ẹ má fi òtítọ́ pamọ́ ẹ sọ̀rọ̀ òtítọ́ jáde sà olúwa ló bá mi sọ̀rọ̀ yín ò bàbá àmọ̀ pé ọwọ́ yín ẹ̀yin lẹ fi ìlú yìí sí inú òkùnkùn pẹ̀lú òrìṣà 77 yín festa 77 celebration of culture làwọn ibi tẹ́ fi ohun tẹ́ fi affect má jẹ̀mú ọlọ́run lórílẹ̀‐èdè nìyẹn ibẹ̀ yẹn lórílẹ̀‐èdè ti bẹ̀ sí crash ibẹ̀ kàkà kẹ́ tún ṣàtúnṣe nínú ọdún mẹ́jọ tí ọlọ́run tún fún yín lórí ọ̀fẹ́ láti lò àyà yín yigbì ṣùgbọ́n olúwa kọ sí mi olúwa rán mi sí yín bàbá ẹ lọ ẹ jẹ́ káàárẹ̀ yàtọ̀ ọlọ́run bíbélì náà sọ ní ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú padà ẹ má máa láyọ̀ nínú àwọn ìgbé ayé tẹ̀ ń gbé kẹ́ ẹ máa ya gbádá ẹ máa ọwọ́ yín kún fún ẹ̀ṣẹ̀ ayé yín kún fún ẹ̀ṣẹ̀ bàbá olúwa ló ní kí n bá yín sọ̀rọ̀ gbogbo ẹ̀yin politician ọlọ́run fi yín rẹ́rìn o ìwọ bàbá yìí ọlọ́run fi ọ́ rẹ́rìn ó ń fi ọ́ rẹ́rìn ọlọ́run dẹ̀ ń kọ sí ọkọ̀ jẹ́wọ́ yípadà tóró tó máa ṣẹlẹ̀ láàsì yóò ní da olúwa ló rán mi sí yín ìwọ bàbá yìí ìwọ bàbá yìí jẹ́wọ́ kó o kàn yìí máa jẹ́ kí àwọn ẹ̀mí tó ti tọwọ́ rẹ̀ bọ́ fi ẹ́ṣẹ̀ sí kiri ọlọ́run máa gbògo lórílẹ̀‐èdè olúwa ló sọ fún mi bẹ́ẹ̀ ṣùgbọ́n nàìjíríà ti wo oníkálukú máa gbalé bàbá ẹ̀ lọ àkókò yẹn ò pẹ́ àkókò yẹn ò pẹ́ kò sóhun tó ń jẹ́ nàìjíríà mọ́ nàìjíríà ti wo àkókò yẹn ò pẹ́ mo sọ kinní kan sẹ́yìn sẹ́yìn pé kó má bàa jẹ́ ìjọba ẹ ló máa jẹ́ the end of nigeria mo sọ sẹ́yìn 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 sẹ́yìn. Nollywood yẹn àwọn eléré wọ̀nyẹn kan hàn mọ́sọ̀ bẹ́ẹ̀ ṣáálẹ̀ àwọn tó jẹ́ obìnrin nínú wọn obìnrin ká má bàa máa gbọ́ ikú àwọn kan léra èyí tó bá mọ̀ pé òun ẹgbẹ́ òkùnkùn kó kúrò torí májẹ̀mú yẹn fẹ́ retaliate back
Manje mi e fe retaliate back. E to ba mo po wo egbe okuku. Manje mu yen o fe retaliate back. Emi fe so nti Oluwa so fun awon eniyan ki ile America lo ku fun adua ka ma ba ri ohun to sele si mo ngba yen 911 sir ko ma tu pada repeat e ke won ku fun adua ni Texas ni Washington DC ni New York ni Chicago. Ki won kun fun adua. Awon kan plan lori ilu America. Ki won kun fun adua. Iye koja lo be. Sheri. Oro olori ilu Russia Vladimir Putin sir yes sir o ti to bi odun bi ogun odun seyin to Oluwa so mi pe sure ni to wo yo esu aye ni o idu ni Olorun ti so fun mi mi eni to nje be arakunrin yen o ma ku sugbon ki eni to pada bo wa be ki ti e ma ba worst tu ti ti e lo ilu yen emi ori Russia waju Olorun mo o ka tori gaga bi ohun to nsele lowo lowo bayi Oluwa pe fun mi ni Oluwa pe fun Olorun pe de kan fun mi pe awon iji keyin lori yen o iji ikeyin pe iji o ti de gangan pe bet apere iji keyin yes Oluwa de so fun mi ka gbadura ka to pray ohun ta n pe ni storm a n gbadura e looto bet ohun yen to repeat ara e storm nilu Eko storm storm mo so prophecy ninu church mo ni ki South Africa gbadura fun iji ben sir
mo so da pe mo so lori kini yin bi that was kolon ni ki South Africa gbad o ti sele o that was last year o sele year ina yeah yes iji mo turi pe o fe sele a man lo sibi kan lo se pade ni Badagry Beach o pe be ni ifoji mo so mo ni kon gbadura mo ni kiji mo ni ga to kuro nbi mo ni after taba kuro nbi a ma ri apere pe oluwa soro yen ba se pade tan ni Badagry Beach bayi no ni iji kan ja pe iji yen le mo ni apere ni oluwa so fun mi o wa kan gbe mi won lo te gbe bi pan kan gbe lati ile mi won gbe sori ile ti won de mo kan to ba sele sawon to wa nu ile to ti gbe pan won e oju be se pa won mo sunu ile so oluwa ni ka gbadura fun iji ka gbadura fun iji gan oluwa ni kan kun fun kan pe gbogbo eyin ijo lorun eyin Catholic Anglican Methodist Baptist Foursquare redeem the apostolic church kerubuna sira bu celestia e je ka kun fun adura cac fun orile ede yi e je ka gbadura lori ohun ti mo so yi iji yo jari o iji yo jari a n gba to san torun bi mo se n ba yin soro e awon egbe imole aye ti oluwa towo mi dale won wa lori oke gogota ni efun alaye lori awon nkan won yi tori awon ti oluwa so po e ka gbadura mo so bi ere bi awada pe oluwa ni ka gbadura fun iyan yen ti ndogbon ja bayi that's for my yes I saw ni oluwa ni ka gbadura fun iyan adura la ngba ko ye tori ohun to be sele ni pe ojo ti e fe ran rara ojo fe ro rara adura la ngba oluwa saanu je ko jo ro saanu awon agbe saanu ile saanu awon eniyan adura la ngba sugbon ejo eje ki gbogbo awa kristeni ka ma gbadura yi ki gbogbo ijo ma gbadura yi iyan da iyan oluwa ni ka gbadura yen gan olorun si nte mo wa ni eti olorun si nte mo wa ni eti iyen koja lo be Olorun so kankan fun mi Oluwa ni ki Gowon lo gbadura General Yakubu Gowon Olorun ni ko lo gbadura ko lo kun fun adura gan ko na gbadura idariji ese former head of state of Nigeria Olope julori 9 years be ni sir General Oluwa ni looto ayan Femi ni o ṣùgbọ́n Ọlọ́run ni kò wá ojú òun ní ìwọ̀nba tó kù yìí ìwọ̀nba kí gbogbo ènìyàn má ṣì mí gbọ́ lágbàáyé o ìwọ̀nba tọrọ ọ̀darí jẹ́ ẹ̀ṣẹ̀ torí àwọn angẹ́lì yẹn ti dé tọrọ ọ̀darí jẹ́ ẹ̀ṣẹ̀ o ẹ lọ tọrọ ọ̀darí jẹ́ ẹ̀ṣẹ̀ bàbá ayanfẹ ni ọ ọlọrun dẹ ni ma jẹ mu pẹlu ẹ General Yakubu Gowon tọrọ idariji ẹṣẹ kẹ dẹ ma eyi to ku yii ẹ ma fi otitọ pamọ ẹ sọrọ otitọ jade sa oluwa lo ba mi sọrọ yin o baba ẹ sọ̀rọ̀ òtítọ́ jáde léyìí tó kù yìí ìyẹn tó kọjá lọ bẹ́ẹ̀ bàbá kan tó wà lábẹ́kúta tó náà ti jẹ́ head of state bàbá ọlọ́run rán mi sí yín o ẹ̀yin náà ẹ lọ tọrọ ọ̀darí jí ẹ̀ṣẹ̀ gan o ṣé General ẹ lọ tọrọ àrèmúlùsẹ́gun ọba ìjọ àwọn ni ẹ bọ́ra òwúsà ó jẹ́ bọ́ra láyé tiẹ̀ jẹ́nà àwọn ni olú ọmọ ìbọ̀gá ọlọ́gùn àwọn ni olú ọmọ ìbọ̀gùn ọlọ́gùn kọ́ máa jóye tí wọ́n kọ́ lọ tọrọ bàbá yìí gbogbo àwọn pásọ̀ tó wà ń bá ìwọ ọba ẹ̀sùn tọ̀ ẹ kún fún agbára òkùnkùn ẹ lọ kúrò ẹ jáde kúrò nínú májẹ̀mú tẹ wọ̀ wọ̀nyẹn
tori amumire ni o awangeli awangeli yen ti de bi on to oluwa so fun mi ni mo so o baba ejo ejo e lo satunse pelu olorun ke toro dari ji ese amọ pe owo yin eyin le fi ilu isi inu okuku pelu orisa 77 yin festa 77 celebration of culture now ibi te fi ohun te fi affect ma jebo olorun lori le de ni e ibe yen lori le de ti be si crash ibe kakake tu satunse ninu odun mejo te olorun tun fun yin lori ofe lati lo aya yi igbe sugbon oluwa ko si mi oluwa ran mi si yin baba e lo e je ka re yato olorun bibele na so ni olorun o fe ku elese bi ko se pe ko ronu pada e ma ma layo ninu awon igbe aye te ngbe ke ma ya gbada e ma owo yin ku fun ese aye yin ku fun ese baba oluwa lo ni kin ba yin soro emi ti je ise ohun to ba wu yin ni ka se fun mi tori mi ri pe alagbara eyin le lagbara aye sugbon eni to ni gbogbo agbara bi aye ati le orun o joko si orun o so ohun to wu o ti be so ohun to wu pelu eyin na o ko de ye ke lo nipa imo yi oluwa lo ko si mi baba e lo jewo e lo toro dari ji ese gan gan nipa be so gbogbo eyin politician o ka olorun fi yin rerin o iwo baba yi olorun fi o rerin o fi o rerin olorun de ko si oko jewo yi pada toron do ma sele lasi yo ni da oluwa lo ran mi si yin iwo baba yi iwo baba yi jewo ko kan ye ma je ki awon emi to ti towo re bo fi ese si kiri e lo jewo orun o fe ku elese bi ko se koronu ku wada oluwa o kan si wu awon kankan boya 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 mo ri pe ohun t'Olorun wo kan ohun to ori ofe t'Olorun so kale bi nti yen o ti deal o ti deal won tun lo meka laipe won tun awon ebi e de pe e pe ko jawo ko ninu kini yi won tun lo meka gan laipe tori won pe mi baba e jawo tori awon omo te bi sile tori awon omo omo ejo e yi pada si Olorun o e pada sodo Olorun Olorun si le gba yin Olorun si le gba yin e pada sodo Olorun emi so oro yi Oluwa lo ran mi si yin emi o need owo yin mi o need anything lodo yin mi o ti efe e fi mi le ki ma mu gari mi ki ma jagbon ki ma je pulipuli mi o pe mi bibele de so fun wa wi pe o ni ayo ni fun angeli le orun fun elese kan to ronu ku ada ko si bi ese yen se le se buru to ti olorun o ni gba eniyan e lo jawo o iyen ko ja lo be awon esele kan ma sele ni osu yi to ni agbara ati ni osu to nbo ati ni osu July kí àwọn ènìyàn kú fún àdúrà káwọn ènìyàn kú fún àdúrà ẹ gbàdúrà o mo fẹ́ ká gbàdúrà lórílẹ̀‐èdè yìí gan-an ká gbàdúrà à ń gbà á mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ èèyàn ọmọ ọlọ́run gbogbo tí ẹ̀ ń rí àmì àdúrà tá à ń gbà tẹ́ ẹ̀ ń sọ fún wa lórí facebook wa mo yin ọlọ́run fún yín káàkiri káàkiri irúndu àwọn tó wà ní ilẹ̀ haúsá wọ́n ń pè wá pé bàbá ẹ má stop àdúrà àdúrà yín ń gbà ọlọ́run ń fi àjùlọ wọ̀n lórí àwọn kidnapper àwọn boko haram àwọn tó pera wọn ní x-men
Olorun n fi ajulo won gan gan o fi ajulo won mo de to fe ki gbogbo wa na kun fun adura Olorun ma gbogbo lorile ede Oluwa lo so fun mi be sugbon Nigeria ti wo onikaluku ma gbale baba e lo akoko ye ope akoko ye ope ko so on to nje Nigeria mo Nigeria ti wo akoko yen o pe mo so kini kan sayin pe ko ma ba je ijogba e lo ma je the end of Nigeria mo so sayin mo so sugbon ka fe ka de to ku ka tun fi sojo waju alafia ni fun orile ede re ami sir en ka to wari papata awon yo fe ki oni gan gan to wa tele but awon yo fe ke kan she message wa fun awon eyan ninu agbo osere entertainment sector ha seri fine number 1 awon ni fuji yen ko lo yi pada okay fuji fuji musician fuji awon wo ni fuji ba won awon ton awon wasio inde awon super side ko lo yi pada awon ton ko juju awon tawewe idami lori won atawon pasuma wo ida kon lo yi pada ida mi awon fuji ida mi lori won awon ton se Hollywood Nollywood ye awon ilere won ye ko han mo so be sale awon to je obirin ninu won obirin ka ma ba ma gbo ipo awon kan lira e to ba mo po won egbe okuku ko kuro tori ma je mu yen fe retaliate back ma je mu yen fe retaliate back e to ba mo po won egbe okuku ma je mu yen o fe retaliate back iyan to koja lo be se ri ninu awon journalist to loruko ninu won kan na ma koja lo Oluwa ni ohun to wo lo pa. So imule be ni sa. O ma koja lo. Imule ma gbe mi. Jiji ni. So bi eja ojiji sa. Be ni sa. So bo ti re nu. So bo ti re nu. Lakuton amo ti awon ma fe gbo lati ni ni US ni loyinbo gbogbo awon to wa loyinbo yen seleyin ti e wa ni loyinbo te wa under pressure adura nlo lori yin gan ogunlopo yin le complain pe te ba pe mi ki gbe ko e ma binu bi fi se ti gberaga even though gan o fi ogbon se ogunlopo tori ogunlopo yin ni ebe ati adua lori e ta n gbadura fun every day every night sugbon eyin ti e o ni ore ofe ti ji wa fun ni ilu oyinbo ni Australia Canada all over the world te ti di omo onilu a n gba ladura ke domo onilu a dem pray fun eyin te ni aisan lara a n gbadura mo de n ri eri mo n ri eri gba sugbon eyin te n pe wa ti a gbe kọlu yin e ma fi se ibinu mo fi oruko Oluwa Olorun awon omo ogun be yin o te kan le ma se ni pe e ma send the picture yin atoruko yin o te prayer request yin e ma send e sori WhatsApp number mi mo de tu dupe lowo opolopo yin na ti Olorun nlo ni gbogbo igba fun wa Olorun yo bukun yin o ki se pe abere lowo yin e fun wa tinu yin e o ni gbe e o si ko ere oko
dele be se fun wa na la wa na nlo a nlo si irere a nlo mo dupe fo e ti olorun nlo fun wa fun ohun ta nko sori oke epin mi olorun nlo yin gan mo yin olorun logo fun aye yin loruko Jesu emi mo yo so yin dokun amen ire te wa lona a te yin lowo amen Jesu gbogbo eyin te ni aisan lara lohun to je pe e ti gbianju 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 te ba niwe gbelu e wa ogun ase wa ko yin lo sori oke olorun lo fun mi ni ore ofe yen awon eyan de ri tu sile gan mo be yin ti a o ba gbe kọlu yin e ma fi se ibinu mo de fe be yin na eyin le fun wa lowo mi fe ki eniyan ko je pe a tun fun wa lowo a tun ma lo priority owo e le wa lori ejo e je ka se ohun gbogbo ni iwon tu won si ninu irele fun olorun e ma binu to le nikan pe mi lojo kan baba mi se be mi ni mo fun yin lowo ba oro ye bo tun so fe niyan pe send account ye o fe da owo to fun mi pada. That's good. Emi ko lo fun lowo mi o de gbe phone pe ejo e fun wa lowo ejo tori olorun e je ka so gbogbo ninu irele ninu iwon tun won si bibeli wi pe keni keni ma se rora re ju bo ti ye lo mo be yin emi o pe yin o sugbon e kankan na ta ba so lori Facebook church wa pe I need ran lowo e ma n dide fun wa mo mo pe opolopo awa ta je woli na na ti lo yin lowo gba eru si n ba yin emi o sinu won mi o ponra mi le mi o ponra mi le rara rara awon to n wa na to n wa emi to de sodo mi gan to de sinu ile odo mi ti mo fi yara le fun to n sun si mo mo pe a lo fun yin ni royin pe woli yan orin se du eniyan be o mo reni to de gan ti o ti ti mi o ti e gba kobo lowo e ti mo tu toju ta ti mi o bere kankan so mo dupe lowo olorun fun igbe aye gbogbo yin gbogbo eyan mo ile yoruba aite eyan mo nigeria loruko Jesu ni ilu oyinbo ni gbogbo agbaye e o saseyori o amen Jesu eyin te wa iwe gbelu na a teyin lowo amen gbogbo eyin te wa ninu aisan diabetes loruko Jesu e o ri iwosan amen igangan wa ta fun mi ni asiri e eyin te ni diabetes ti e ba wa wa lo fun yin pẹ̀lú àdúrà ó máa lọ tí ẹ ò ní gbúrú ẹ mọ́ òótọ́ ni mò ń sọ fún yín o àti ráwọn tá a lò fún tó lọ lára wọn tó kọ́ǹkì gan ètò bá rẹ̀ dàbẹ́ ni pé ayé ló fi ṣèyàn tá a bá lò pẹ̀lú àdúrà náà a gbé sórí medical and spiritual ok n sì ẹ jẹ́ ká fọpẹ́ fún ọlọ́run ẹ wo ọmọ wa òdòdó ẹyẹ tó jẹ pé láti bí ọdún bọdún ló ti wà nínú àìsàn yẹn a rí àwọn ìránṣẹ ọlọrun tó ń gbowó lórí ọmọkùnrin nígbà tí olúwa tẹnu mi sọ pé kán lọ gbé wá pé kí tó ń bá gbédé pé kí n dì mọ́ra bẹ́ẹ̀ lẹ́ni tí spanner tégungun ẹ ò lè ṣiṣẹ́ mọ́ ọjọ yẹn bíi pé ó fẹ kú nígbà tí mo gbé olúwàdẹwà sọ fún mi pé òun ti hí ilé ẹ pé mẹdíkà ló kù a dúpẹ lọwọ ọlọrun òdòdó ẹyẹ ti ń rìn Jesus show ó ti wà ókè thank you lord Jesus gbogbo yín lẹ rí lórí Facebook wa thank you lord Jesus tó kọrin tó jó thank you lord Jesus mo sì yín ọlọrun lógo náà fún ẹyin tí ọlọrun lò fún owó yẹn ọlọrun jọ lò wá fún owó yẹn ó ní kí n dúpẹ pé tí mo bá wá sórí tẹlifíṣàn àṣàbí pé kí n dúpẹ kó n bá kémi bá òun gbé ọlọrun ga nínú ayé yín ọlọrun yóò bùkún yín o ọmọkùnrin yẹn wọn ríran pé ó máa kó olúwa sọ pé kò ní kú àwọn wòlíì tó tún fi jẹun
Abi je moy moy sa. O bi je o. Ke yo se ni odi moy moy ko bi je. O ga o. Olorun wo san. Inu re du. So mo dupe lowo eyan mo Olorun ti Olorun lo fun medical te gbowo le. Ah nibi kibi te wa lagbaye. A Roma domani, Wama Shashiori. Amen. Ileoni shy so. Amen. El Niri Shuru. Amen. El Siniri Banuja. Amen. El Niri Ogwepu. Amen. Wow, ni Bobata for Sona Ileni. Amen. A dupeni of one ye. Lock paw. Lock paw. To repay a berry at the Fifua. Shunjus. And you know, Mari Bala Wallong. Would dupel to Ronikin bound dupe. Mo dupe lowo Olorun bo ti ri niyan alaafia ni adupe lowo Olorun oba to ni aye ati orun oba to ni katile ti o fun baba wa prophet doctor Olusegun Adebayo ni ori ofe lati ba wa soro leni nitori pe ise to ti po ju niwaju won lati gba to ti ba soro ni phone won ti ndun to ndun to ndun to ndun to ndun to ndun sugbo to je pe Olorun o ti ko je ki ki oro na duro ti message na jade e ti ri gbogbo videos ati gbogbo post gba on messages telephone number te ba se be baba so gege bo se so gbe te ba pe won ti won ba ri gbe daju daju wa ninu isera da won lori oke da bi won wa ninu isoji iko meta na meta ina ni sugbon tori gba won ton ba won sise wa ninu emi won ma ba yin soro gbogbo be ba je fe ko sele e kowe da bi ke ran share through WhatsApp won da yin lohun ni igba ti Olorun ba gba fun won ti di asiko ti Olorun to ma gbe wa pade won fun ori ofe nla ati yin nla ati fun eyin nla fun awon omo wa ni ile Yoruba ati gbugba won mo olorire kakiri gbugba agbaye ejo eje ka bere share otito eje ka ma ti siwaju eje ko to ko leke ti di gba na be so bi pe e se o dabo